Abioye Saheed Shola mo bọ́ ọyọ̀ mo bọ́ dúpẹ́. Sínẹ́tọ̀ Sholebo mo bọ́ ọkọrin ayọ̀ fọlọ́run ọba tó dá ọ. Ọmọ wọn ní Ikirun Àgùnbẹ́ máa ń dá gọ̀jọ́gọ̀jọ́. Èdùmàrè ló dá ọ sí dòní bọ́ ọba dúpẹ́ kọrin ọpẹ́ fọlúwọ̀ ọba kò léèwọ̀. Ẹlẹ́yinjú ẹ̀gẹ́ ni mò wí o. Apọ́nbẹ́pọ̀ rẹ ni mò wí o. Kọ́rọ́ ń bọ́ tó bí ọká ẹlẹ́rìí ẹ̀yẹ lẹ́nu. Olójú edé olójú oge ẹlẹ́sẹ̀ oge alára oge gbogbo ara oge ní mi ní jọjọ́ mi nì. Sójú ni kí n sọ ni àbí chicks méjèèjì tó dúró déédéé sẹ́ẹ̀kẹ́ ni kí n sọ ni àbọ̀rùn tó dùn ún wò ọjọ́ iwájú ni kí n sọ ni àbẹ́yìn ọ̀la ọmọ tó pupa fò orí kílíwí bí ajá òyìnbó ẹlẹ́rìn ẹ̀yẹ lẹ́nu ikú òjijì ò ní pa ọ́ mọ́ bọ́ ọyọ̀ púpọ̀. Ayọ̀mídé yọ ìdàlẹ̀ lóní kí n mọ̀ kí ẹ̀ bí ológun ẹ̀rú o. Ayọ̀mídé rẹ̀ ọ̀wọ́n lóní kí n mọ̀ kí ẹ̀ bí ọlọ́gbọ́n wọ̀fà. Ìyàwó rẹ̀ ní olólùfẹ́ mi o my darling ó ní ìfẹ́ mi ayọ̀ mi ẹni bí ọkàn mi olólùfẹ́ mi ni mò ń wí ó ní àbùkù ò ní kàn ọ́ kíní kan ò ní ṣe ọ́ láéláé. Ó ní o ti sọdún yìí wá ṣe tẹ̀mí lágbára lọ́wọ́ Olúwa ọba àgbọ́dálẹ́ni tó ṣe ire owó ire ọlá ni kó mọ̀ wárí fún ọ. Ojú rẹ ò ní fọ́ etí rẹ ò ní di ò ní yarọ ò ní yawèrè. Ikú kì í pòfo àìsàn kì í ṣe lẹ́lẹ̀ láéláé. Ikú òjijì ò ní pa ọ́ ò ní rẹ̀wọ̀n he lágbára lọ́wọ́ Olúwa. Ó ní ó ti jáwé pẹ́pẹ́ lónìí o ó ní rẹ kó tẹ̀lé yìí pẹ́pẹ́pẹ́ wàá pẹ́ láyé ojú rẹ ò ní ríbi. Ojú rẹ ò ní fọ́ etí rẹ ò ní di ò ní yarọ ò ní yawèrè. Àtẹ̀pálẹ̀sẹ̀ tẹ̀nà ìwọ tó sọdún yìí ó ní wàá ṣe tẹ̀mí lágbára lọ́wọ́ Olúwa. Ọmọ oníkìrun Àgùnbẹ́ ọmọ onílẹ̀ obì onílẹ̀ kọ́lá ọmọ onígbó àtàrẹ ọmọ ẹlẹ́ni àtẹ̀ka ọmọ ẹlẹ́ni ẹlẹ́wẹ́lẹ́. Ọmọ ẹrú yín ò gbọ́dọ̀ dèrè ìwọ̀fọ̀ gbọ́dọ̀ dò tó gbòrò. Ìpínlẹ̀ Àgùnbẹ́ la gbọ́gbọ̀n lórí ọmọ iṣu jiná amúbọ̀pọ̀ ṣé bí wọ́n ni mo wí o. Ó ṣe rẹ̀rẹ̀ gbilẹ̀ nísàlẹ̀ ọ̀sẹ̀ ọyẹ́ ṣe tán ó wọlé nílé ìra o. Ọba lùfọ́ ṣe tó wọlé lẹ́rìn ìgbà tẹ́rìn ṣe tán ó wọlé lágùnbẹ́ ilé. Wọ́n lágùnbẹ́ lódò mo nírọ́ ni wọ́n ń pa ta ló lè ṣeré ta ló lọ́fàrò ta ló ní dínkò nílé àwọn baba tó bí ọlọ́mọ ọmọ tẹ́nígbọ́lá olóbì forúso ọmọ agúnyẹ́ tó gbogbo wá bóòsà ọmọ òfọdọ́fọdọ́ ọmọ òfọdọ́fọdọ́ ẹ̀fọ́ yàrá òtúnfò kànga sí ibi à ń kírun sí ni wọ́n pè ní Ikirun Àgùnbẹ́ mo bọ́ dúpẹ́ mo bọ́ yọ̀ púpọ̀. Abioye Saheed Shola Sínẹ́tọ̀ Sholebo ìwọ tó sọdún yìí wá ṣe tẹ̀mí lágbára lọ́wọ́ Olúwa ọba. Ìfẹ́ rẹ Ayọ̀mídé ó ní òdòdó ayọ̀ rẹ ò ní rẹ̀ dànù.